bibire ko se fora ko si enikeni wa ti won bire ba se wa nbi omo luabi laarin wa o to nkan iwo omo luabi oluwa ni e fi kun ni o ayaju sagba a ki kan ni labuku ai doju ti ni gbangba ka wa fe da so yiro ni ni koro oni e fi wo omo luabi e fi kun igbagbo agbeka iwa christiani ni iwo gan bire le so ni wo omo luabi tan ba bo wi so wo ni kun se ahan re o loronu sese re o yara tai ta eje sile ti oba wa si en ti oba wa ni wese nai iwe peteru keje on tori en ti o ba se alai ni nkan won yi kina lo se e soro o foju soju ti egun ti fo bayi te ba ti re ni o foju na ni mo ntele basu basu won ma wu abe n tori re o pe wa ma se bi olode ori pe o foju ko le riran lokere oni lori korola ko si ye ko ri be awon eni ara ni won ma so pe oni la ri aro la ko ri be fe ni emi aro ni ari ola oju ti wo lokere ah oju iran ni mo gba pe solomon so ninu iwe owe oni omo ti obo fun baba re ti obo fun ya re oni kanakana oju orun ni o wa ye oju e lo nti ojo oni iran ni ko obo fo bi o loju ti wo lokere re re tori pe baba to ninu oluwa gan ko jo loju